ẹ̀yin tèmi àwa obìnrin la lélẹ̀ ṣé o rí ìwọ tó o bá tí ì bímọ rí kò yé ń sìn tó ní àǹfààní láti travel out sọ́ọ́rí tó o bá fẹ́ yan ọ̀rẹ́ nínú single mother make sure pé eléyìí torí rẹ̀ pé lọ́ọ́ yàn lọ́rẹ̀ẹ́ o understand ìwọ tó o bá ti marry tó o láǹfààní àti travel out tó o bá fẹ́ yan ọ̀rẹ́ yálà nínú single mother ni yálà nínú single lady ni yálà nínú married woman ni make sure wípé eléyìí tí orí rẹ̀ pé lọ yàn lọ́rẹ̀ẹ́ o torí ọ̀rẹ́ tó o bá yàn ó lè báyé rẹ jẹ́ nísẹ̀mí ayé rẹ̀ tí ó bá jẹ́ pátápátá sọ ọmọ pé ìwọ tó o tí ì bí kan rí ní ìsìn eléyìí tán máa ń sọ wípé kì í ka mítà máa ka mítà o at 20s ọmọ mi ní ti ń wá ilé ọba ti fẹ̀ jù ní tí ó fi di kò sí tí ò tí fi fọ̀ tán lẹ́nu ọjọ́ mẹ́ta mo tún gbọ́ pọ́n tún fi álọ́ọ̀mù fọ̀ kó bàa lè gágágá níbi tí ó ti jètè lẹ́ẹ̀dẹ́ ń ka mítà kò yé báyìí ní ìsìn alágbálùgbú omi tí bẹ́ẹ̀ di ó mọ ọrùn fọ̀ ń ka mítà o ẹni tí bá sọ fún ọ pé kò ka mítà irọ́ nípa o ara mítà rẹ̀ nù ọ tí ìbí kan rí ní sẹ̀mí ayé rẹ̀ ẹni tí já méjì sí Nàìjíríà tó kàn jẹ́ wípé táìmù tó wà ń flex ni bọ́ ọ̀rẹ́ lè yíyan ni tàn yíyan ni lọ́ọ́ fi ìsẹ̀mí ayé rẹ̀ bá dá ọ̀rẹ́ papọ̀ níwọ̀ tó ọ̀tí ìbí kan rí tó jẹ́ wípé òun rèé bó bá gbowó oṣù ń sẹ́ǹdì ẹ̀ sàn ọmọ owó tiẹ̀ tó o bá sẹ́ǹdì mọ̀lẹ́bí lọ́n sẹ́ǹdì ẹ̀ sí òdodo ọ̀rọ̀ ni o kì í ṣe ẹ̀fẹ̀ kì í ṣe pé bóyá èèyàn fi bú ẹnikẹ́ni sọ ara rẹ̀ kíjì mèrè ó sórí ìwọ̀n bá gungi kìíní kan ọ̀ọ́dọ̀ rẹ̀ mọ́ wọ́n o kó máa jẹ́ pé ńgbà tí ìwọ náà bá máa wò pé wọ́n ń jayé ni ìwọ tó jẹ́ pé sọ̀ọ́ ní bímọ àbọ̀kọ̀ kan ní ó kọ́ ní òfì ọ̀ ẹni tó ń ti bí tí ó bí bóyá mẹ́rin ní ó bóyá méjì ní bóyá mẹ́ta ni tó ti bí yàn kalẹ̀ tó jẹ́ pé òun jayé ti ẹ̀ka ni níwọ single lady náà ń bá jayé lẹ́jọ́ ń ṣe competition tiẹ̀ ó ta o ìní tàn ọ́ so sì rí wọ married tó jẹ́ pé àwọn single mother àwọn single mother ajá àràbùkà sẹ́yìn pé níbẹ̀rẹ̀ fídíò mo sọ wípé àwọn tó rí wọn bá pé bá a ṣe náà tí rí wọn ò pé náà married woman bẹ́ẹ̀ náà ló ṣe wà ní single bẹ́ẹ̀ náà ló ṣe wà single lady o ó jọ wọnú ara wọn ni mọ́mọ́ èmi ìpọ́n jẹ́bẹ̀ lákìsà ìwọ married woman tíwọ náà fẹ́ wá máa gbé ìgbésí ayé ìsẹ̀mí rẹ as a single lady tó o sì marry yóò yọ ọ́ lẹ́ o wẹ̀ náà ní kó ọjọ́ síra wọn o yóò yọ ọ́ lẹ́ o yóò yọ ọ́ lẹ́ o sọ tiẹ̀ wá rí married ó tún bẹ́tà èbó náà Ọlọ́run ti ṣàánú bí ó sì wọ bí single ojú rẹ̀ ò ta mí Àjíkẹ́rí iná ẹ bá like comment ẹ share ṣùgbọ́n yóò ti yí àwọn olóye èèyàn yóò ti yí hàn ẹ jẹ́ àmọ́ lò.